have. But let me point your attention to some two brothers in the scripture, two men in the scriptures. They actually received it, but they lost it. I know you know the scriptures of Romans 11:29. That the gift of God upon a man is not without repentance. That when God gives a man, he doesn't take it back from a man. While that is true, that the Lord may not take it back from a man, but the man in his carelessness may lose it. Am I correct? The man in his carelessness may forfeit it. One of those men is Judas. You know he was one of the apostolic band. He had the unique privilege of Jesus laying hands on him. He went out when the Lord commissioned them in Luke 10. And they came back with testimony of Satan falling for them. You remember that story? Once he paid that Judas probably casted out the devils. Judas, Lord, probably Judas lays his hand on the sick and they were healed. Judas, and Judas began to slip into the assumption that Judas, once a man begins to perform miracle, then that man cannot fall again. It looked like when the anointing of God begins to work in the life of a man, then that man cannot sleep and fall again. Judah didn't take the instruction of take heed very seriously. Judas, but let's see what Apostle Peter said concerning Judas in Acts chapter 1 and verse 25. He said, his place, let another take it. Let another take his apostleship from him. Because he has turned aside to go to where he wants to go. I'm praying for somebody this evening that you are not going to fall and become a shadow of yourself in God. The second person I want to call your attention to is this. His name is called Brother Demas. He is one of the exciting personality of New Testament. One of the close associates of Apostle Paul. That Paul had commended very greatly. But in 2 Timothy chapter 4 and verse 10, Paul said concerning Demas, Paul said about Demas, Demas has departed from me. Oh, ne Dema, oh, ti komi sile. And he has gone back to the world. Oh, ti pada sinu aye. Paul was specific enough to tell us where Demas went. Hello? Paul, so ne bata kibiti Dema tono. You know that Paul often will send his associates, he will send them on errand to several churches. Oh my God, oh my God, what are you doing? She said, oh my God, what are you doing? So, if Paul said, Demas has departed from me or has left me, and it's not specific, we are not sure what happened to Demas. So, my God, what must I say? Dema, oti fi mi sile, o ko si lodo mi, a o ni mo bi pataki ti o lo. And I'm asking myself, mo bi ara mi lere, if a man has worked with Apostle Paul very well, ti e
ènìyàn bá ti bá apostle Paul ṣe iṣẹ́ ìránṣẹ́ tímọ́tímọ́. And he is a very close associate of Paul. Tí ó sì jẹ́ ẹni tó súnmọ́ Paul apostle Paul had given him good recommendation earlier. Paul ó ti sọ nípa rẹ̀ ní ọ̀nà tó dára. Does it mean that the discernment of Paul was faulty when he was giving those recommendations? Ṣé wá jẹ́ pé ìmòye apostle Paul nípa ènìyàn ojú ohun tó jẹ́ pé kò tọ́lá tó ni? Paul didn't know brother Demas very well before he gave that recommendation. Ṣé wá lè sọ pé apostle Paul kò máa arákùnrin Demas dáadáa ni? No, I don't think so. Àmì ò rò bẹ́ẹ̀. Because actually, nítorí pé lọ́tìtọ́, the standing of a man, ìdúró ènìyàn, is dependent on him. Ó wà lọ́wọ́ rẹ̀. Can I say this to you? Ǹjẹ́ mo lè sọ lé fún ọ? That Demas may have served very well under Paul. Demas ó ti lè ṣe iṣẹ́ ìránṣẹ́ dáradára ní abẹ́ apostle Paul. It might just be that he didn't take this instruction and warning that Paul gave to him to take him. Ó ṣe é ṣe kó jẹ́ pé kò ká ọ̀rọ̀ ìyànjú ìkòkà sí eléyìí tó jẹ́ pé àwọn ọmọ. That a man is serving well. Bẹ́ẹ̀ ènìyàn ó ṣe iṣẹ́ ìránṣẹ́ dáadáa. That a man is doing well in ministry now. Bẹ́ẹ̀ ènìyàn ó ṣe dáradára nínú iṣẹ́ ìránṣẹ́ náà. Does not mean that the possibility or the probability of a man falling is not there. Ẹ̀yin ò túmọ̀ sí pé ènìyàn kò lè ṣubú. I read stories of men who had preached the gospel, men who had served the Lord for 10, 20, 30 years. Suddenly, mo ka ìtàn nípa àwọn ènìyàn Ọlọ́run tí ó jẹ́ pé wọ́n ti wàásù rere, wọ́n ti sin Ọlọ́run fún ọdún mẹ́wàá ogún ọdún tó jẹ́ pé lójijì. They will just turn back and begin to discredit the gospel that they have preached with their life. Wọ́n á kàn déédé yí padà, wọ́n á bẹ̀rẹ̀ sí máa tàbùkù ìrere tí wọ́n ti ń wàásù. I'm a student of apologetics, and so every time I watch, read a book, watch a video of Christian debates with atheists, I discover that several people coming to debate against Christianity are men who have preached the gospel. Mo jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ tí a pè ní apologetics nígbàkigbà tí a bá rí àwọn ènìyàn tó jẹ́ pé wọ́n fi ọ̀rọ̀ wí ọ̀rọ̀ pẹ̀lú àwọn tó sẹ pé kò sí Ọlọ́run. Mo rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó sẹ pé kò sí Ọlọ́run yìí wọ́n jẹ́ àwọn tó jẹ́ Kristẹni tẹ́lẹ̀. Take heed of the ministry that you have received from the Lord. Kí èsàrà lórí iṣẹ́ ìránṣẹ́ tó ti gbà lọ́wọ́ Olúwa. Maybe your ministry is becoming burdensome, is becoming heavy for you to continue. Bóyá ó ṣe é ṣe kó jẹ́ iṣẹ́ ìránṣẹ́ yẹn kó ti máa jẹ́ ẹrù wúwo tó ń wọ̀ lọ́rùn láti tẹ̀síwájú. Maybe you've been at your station for a very long time. Bóyá ó ti wà níbi tí o ti ń ṣiṣẹ́ ìránṣẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. And you have not seen the fruit of your ministry. O sì rí èso iṣẹ́ ìránṣẹ́ yìí kó máa farahàn. Maybe what you are seeing is blister instead of fruit. Àbóyá ọ̀pọ̀lọpọ̀ ohun tó ń rí ó jẹ́ gẹ́gẹ́ bí èpò kì í ṣe èso. And you're already thinking of dumping that ministry to go and look for some other things to do. Àbóyá tí wọ́n ronú láti fi iṣẹ́ ìránṣẹ́ yẹn sílẹ̀ kó lọ wá nǹkan mìíràn ṣe. I am giving you the instruction this evening by the Holy Spirit. Mo gbà ọ́ níyànjú ní ìrọ̀lẹ́ yìí nípa agbára ẹ̀mí mímọ́. That please take heed of the ministry that you have received from the Lord. Kí èsàrà lórí iṣẹ́ ìránṣẹ́ tó ti gbà lọ́wọ́ Olúwa. Can I say to you that? Ǹjẹ́ mo lè sọ fún wọn pé the first thing that you should apply your heart to in ministry. Ohun àkọ́kọ́ tó gbúdọ̀ fi ọkàn rẹ sí nínú iṣẹ́ ìránṣẹ́. Is not just fruit. Kì í